Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń gbọ́ mi ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Mo kí gbogbo yín pátápátá. Mo kí ẹ̀yin bàbá wa, mo kí ẹ̀yin ìyá wa, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin olóṣèlú wa pátápátá. Mo kí ẹ̀yin adarí wa, ẹ kúṣẹ́. Ẹni tó ń ṣe dáadáa, ẹ kúṣẹ́. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé búburú lẹ̀ ń ṣe, ẹ kúṣẹ́. A kí gbogbo yín pé ẹ kúṣẹ́. Ṣùgbọ́n ẹ rántí o, ẹ rántí àtúbọ̀tán. Ẹ rántí o, ẹ rántí àtúbọ̀tán. Ẹ rántí o, ẹ rántí ọ̀la tiyín. Tẹ́yin ò bá tiẹ̀ gbà pé lọ́la mọ́, ẹ rántí àwọn ọmọ tẹ́ ẹ bí. Yẹn fún yín. Omoluka is my name, and I'm directing this video not to Yoruba people alone, but to all over the world. And I want everyone to listen and watch this video. I still don't know the reason why Nigeria government, a government that cannot get rid of the insurgents, a government that knows the leader of a terrorist group called Boko Haram, a government that cannot take care or arrest or deal with Pantami, who is declared by the United States of America as a terrorist sympathizer. A government that cannot deal with Fulani herdsmen that is killing and kidnapping people all around. Within a period of a week, almost 300 people died in Nigeria. This is a government that cannot give adequate protection, security for its citizens. So that same government have the guts to send army to go and arrest or to go and kill Chief Sunday Igboho. And this is a man that is shouting that enough of killing of his people. You cannot provide us with security. A man that came out and says enough of killing. Now you tag him to be a terrorist. You want to deal with him. Nigerian government. All over the world, I believe you are watching this video. United Nations, Commonwealth, even if you don't watch this video, I am very sure someone among you will be able to see this video. Nigeria has fallen apart. Killings has now become a daily routine. On a daily basis, approximately 100 to 200 people will die through insurgency. This is a government that cannot do anything about this. They know Shehu Gumi, who is the spokesperson for the terrorists. They didn't arrest Gumi up to now. Nothing was done about Pantami. They knew Shekau. They didn't do anything about them. I was even told that Shekau and Baratai, they are cousins, and the governor of Kaduna State, both of them were cousins. This is a government that cannot give protection for the citizens of this country. Yet, they give order to go and arrest Chief Sunday Igboho. Nigeria, ẹ ti tán o, kò sí tó ń jẹ́ Nigeria mọ́ o. Ẹni tó bá ní ọmọ tó ní kí ìyá ẹ̀ má sùn ni, kò sí bóun náà ṣe máa sùn.
kí lẹ̀ ń lépa wa fún, kí lẹ̀ ń lépa ìní Sunday Igboho fún, kí ló ṣe, kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀yìn? Is it a crime? Ìtorí pé ó ṣòṣèlú rí, ojú òrìrú ẹ̀ rí, ó ṣòṣèlú rí, ó ṣe PDP rí. You now tag all of us that we are PDP, tá a fẹ́ da ìjọba yín rú. Ẹ̀yin fúnra yín ló máa ń sọ, mò ń tún sọ, ẹ kàn fẹ́ forí yín gba èpè ni, ẹ fẹ́ forí yín sílẹ̀ kan fi fọ́ àgbọn ni wọ́n á dẹ̀ fọ́. Nàìjíríà ti bàjẹ́, ó ti pẹ́, kì í ṣorí yín, ó kàn wá túká lọ́wọ́ yín ni. Nàìjíríà ti fọ́ tẹ́lẹ̀ tán pàṣípàṣí ẹ̀, ọwọ́ yín ló ti wá túká, ó dẹ̀ àtúká pátápátá tí ò ní sí rẹ́mẹ́dì. Nàìjíríà ò ṣe bàjẹ́, ó ti bàjẹ́ ti pẹ́. That is why I will continue to say that I don't have business with Tinubu. I don't have business with Buhari rather. Buhari is not my problem. Fulani is not my problem. My problem is the unity of this shithole. And is there any unity? Kò sí unity. Pípapọ̀ wa yẹn òun ni problem tèmi. Because pípapọ̀ yẹn ìyà ló fi ń jẹ ìran Yorùbá. Ìyà ní pípapọ̀ yẹn fi ń jẹ ìran Yorùbá. Mo ń wo fídíò kan lánàá, ẹnìkan tó lóun ọmọ Ọbàtálá Olóṣùmarè. Oh God. Òun gan mọ̀ pé ó gbàlejò lánàá. Ó sọ̀sọkúsọ tó fẹ́ sọ, ó sọ títí mo wọ bẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní bùjọ pẹ̀lú brọ́dà mi Ismaila Ọlá. Mo bùjọ dáadáa. Nígbà tó dé stage kan block mi, mo kọjá sí another account, mo tún bọ́ síbẹ̀, mo tún bẹ̀rẹ̀ sí ní bù fún. Mo dẹ̀ sọ fún mo ní, how many people will you block? He is now telling us that gbogbo àwọn tó agitate pé olè onírọ́ ni gbogbo wọn, pé they are all PDPs. Ọpọlọ yín ni ò pé, ṣé ọ̀rọ̀ PDP là ń sọ tàbọ̀rọ̀ APC tàbọ̀rọ̀ APT? Ẹ rí pé ẹ gọ̀ ẹ ponú. Ìyá yẹn ti fòbò jóná, òbú ẹ ti jóná, that woman. Ó ti fòbò jóná. Ó ti fò òbò, ó ti fi gba léèsì. Ọmọ òbò gba léèsì. Òun ni ò jẹ́ kó lè rí òótọ́ kó sọ, òun ni ò jẹ́ kó mọ anything tí ò fi mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá láti òru tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, láti bí past 2 lọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀. Mo ń guarantee kò sí ní tó sì ṣe Sunday Igboho, kò sí ní tó ṣe, o kò dẹ̀ tí ì sí ní tó máa ṣe, nǹkan kan ò dẹ̀ ní ṣe. Kò sí ní tó ṣe, torí à ń fọ́lò láti òru yẹn. Iná tí ò sí ni ò ti jẹ́ jáde. Òru yẹn ni mi bá ti bẹ̀rẹ̀ fídíò, tí mi bá ti bẹ̀rẹ̀ sí ní pariwo. Ṣùgbọ́n kò sí ná, kò sí mo ṣe fẹ́ ṣe tẹ́ ẹ máa rí mi. That is location 4110 tẹ́ ẹ wà. Kò sí bẹ́ẹ̀ ṣe máa rí mi. So kí ni mo fẹ́ mú jáde ni pé ẹ rí Boko Haram pa, ẹ rí àwọn Fúlàní herdsmen pa, ẹ rí àwọn kidnappers kọjú sí, àwọn bandit ẹ rí wọn ṣe mọ́ṣẹ́. Sunday Igboho lè fẹ́ wá mú. Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀yìn? Kí lẹ̀ṣẹ̀ táwa ṣẹ̀yìn tẹ́ ẹ̀ lépa ẹ̀mí wa kiri? Bíkú ilé ò pa ni, tòde ò lè pa ni. Ikú ilé tí ò bá pa ni, tòde kò lè pa ni. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ leaders wa, tẹ́ ẹ wà ńlé, tẹ́ ẹ jẹ́ bàbá fún wa, tẹ́ ẹ pera yín ní politicians. Èmi ò ní rí yín fín, ṣùgbọ́n mò ń sọ, mò ń tún sọ. Ẹ̀yin fúnra yín lẹ máa gbẹ́ kòtò sàárè yín tán máa tì yín sí. Fúnra yín lẹ máa ṣe okùn tó fẹ́ fi sí yín lọ́rùn tó máa fi hàn gí yín, fúnra yín lẹ máa ṣe. Iye yín tó sọ fún wa pé wọ́n ti ra tán kó sínú màlúù, wọ́n náà ti ra iye gbogbo yín, wọn ò jẹ́ kí iye yín ṣí. Iye yín ò ṣí, kẹ́ ẹ rò pé tá a bá dúró, ihun tí wọ́n mú jáde láti ilẹ̀ Yorùbá lọ sàbújá, tàbújá nìkan ń jẹ, wípé ó máa wá tó yín, àtẹ̀tún ṣẹ́kù. Iye yín ò sọ jí débẹ̀. Ẹ dẹ̀ ń ṣoògùn, ẹ ṣe amúnimúyè, ẹ ṣe mọ́ oògùn yín. Ẹ ṣoògùn pé kí wọ́n má ra yín níyè.
ẹ ṣe mọ oògùn tẹ́ ẹ ń ṣe àti èyí tó lọ China nínú yín lọ ń ṣoògùn, èyí tó lọ sí India lọ ń ṣoògùn, èyí tó lọ Bangkok lọ ṣoògùn, gbogbo tẹ́ ẹ ṣe náà wọ́n pàpà mú iye yín, wọ́n ra iye yín, wọn ò jẹ́ kí iye yín sọ díẹ̀ mọ́ tó lọ. Omi toro tó ń kán sí ilé mi ò jẹ́ kí iye yín ṣí. Ẹ fẹ́ sọ fún apá ẹ̀ mọ̀ nípa gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Tẹ́ ẹ bá fi mọ̀ nípa ẹ̀, ẹ̀yin leaders wa, governors nílẹ̀ Yorùbá, senators, ministers, reps, any of you tẹ́ ẹ mọ̀ nípa tó ṣẹlẹ̀ nílé Sunday Igboho lánàá, tàbí èyí tó tún máa padà mí ìṣẹ̀lẹ̀ sí Sunday Igboho tàbí sí èyíkéyìí nínú àwọn agitators, tẹ́ ẹ bá mọ̀ nípa ẹ̀, ẹ lè mú jẹ o. Tẹ́ ẹ bá lágbára jù wá, ẹ lágbára jọ Ọlọ́run. Pharaoh tàbí kí sọ pé Pharaoh nínú Bíbélì ó ní agbára ju Mósè lọ, ṣùgbọ́n kò lágbára ju kinní kan lọ, Ọlọ́run ni. Kò lágbára ju Ọlọ́run. Ọlọ́run wá dúró sí ẹ̀yìn Mósè, ó wá fún Mósè ní agbára débi wípé Mósè wá ní agbára ju Pharaoh lọ. Pharaoh àtàwọn alálòpàyídà ẹ̀ wọ́n wá dàbí dìndìnrìn níwájú Mósè. Tẹ́ bá lérò pé ẹ ní agbára jù wá, tẹ́ bá lérò pé ẹ ní gbogbo kinní kan jù wá, ẹ ní ju Ọlọ́run. Ọlọ́run ló wà lẹ́yìn tiwa tẹ́ ẹ fi lè rí wa mú, ẹ lè rí kankan ṣe sí wa. Kò sí tẹ́ fẹ́ fi Ìgbòho ṣe, kò sí tẹ́ ẹ lè rí Sunday Ìgbòho gbé. Gbogbo fabrication tẹ́ ẹ ń fabricate, tẹ́ ẹ ń parọ́ lọ́tún, tẹ́ ẹ ń parọ́ lọ́sì, tẹ́ ẹ ń parọ́ lọ́tún, parọ́ lọ́sì. Màmá mi Dayatu, mo kí yín jàre, àti màmá mi Ọmọlára Ìyábọ̀dé Àjàlá. Èní ló mo sọ fún mo ní today láàrin aago méjì kọjá tíntínní ni wọ́n bẹ̀rẹ̀. Tàbágo kan, aago méjì fẹ́ lù, sáago méjì kọjá tíntínní ni wọ́n bẹ̀rẹ̀. Kò mà sí tẹ́ ẹ fẹ́ fi wá ṣe o. Gbogbo irọ́ tẹ́ ẹ pàjọ tẹ́ ẹ ń pamọ́ Sunday Igboho lọ́tún lọ́sì, ó ṣe lé, ó ṣe tọ̀hún, ṣèbí PDP ni, ṣèbí gbá ni, ṣe báwo ni. Kí lẹjọ́ yín? Kí lẹjọ́ yín? Ẹni tó bá yín tú Nàìjíríà ká pátápátá yìí, tó wá padà túká lọ́wọ́ ẹ̀ yìí, ṣé kò ní pátì tó ń ṣe tẹ́lẹ̀ rí ni? Kò ṣe pátì rí. Now let me even ask you this question, ẹ̀yin leaders wa. Boko Haram leader, ẹjọ́ kí ni wọ́n ń jà fún gan-an tí ẹ̀yin ìjọba ò fún wọn? Kí ni wọ́n ń jà fún? Well, you cannot even say this is what they are demanding for. Àwọn Boko Haram tán pa kúkúrú pa gígùn. Ọ̀gá mi kan pè mí lẹ́ni ní àárọ̀ kùtùkùtù yìí. Àná lèmi àti ẹ ti sọ̀rọ̀. Àná ló kúrò ní camp tó gba pass àbí kí náà pé, that is how he explained to me. Ó lóun gba pass pé òun fẹ́ wá sílé, òun fẹ́ wá wo ìyàwó àtọmọ. Àmì ni o. Wọ́n dẹ̀ fún, wọ́n grant ẹ̀. Ó kúrò ń bẹ̀ ní àná. Kódà ìgbà tó ń lọ fẹ́ yà sọ́dọ̀ mi kó kí mi. Ó kúrò ń bẹ̀ lánàá. Mo ní máa lọ sí ìlú ẹ̀ straight. Kọ́kọ́ lọ yọjú sí ìyàwó àtọmọ ẹ̀. Wàá wá fún mi ní time tèmi àti àjọ ríra tá a sọ̀rọ̀. Inú ẹ̀ dẹ̀ dùn. Èní kámpù tóun fúnra ẹ̀ wà ibi tó ń gbé sí tán ti ń ṣiṣẹ́ Boko Haram lọ attack ibẹ̀. Wọ́n pa èèyàn almost nínú àwọn àmì yẹn wọ́n pa almost 7 nínú wọn tán kú. Ó ti send gbogbo picture sí mi. Ó send ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní wọ ẹkún. Ó ń sun ẹkún lójú. Pé kí n wo nǹkan. Pé ṣé òun ìbá ti ẹ̀dẹ̀ tún wà náà àwọn tó kú ìbáyìí o. Kí ni Boko Haram ń wá? Kí ni nǹkan tán demand fún? Tẹ́yìn fi lọ negotiate pẹ̀lú terrorists wọ̀nyẹn. What did they demanded for? Is it freedom? What is it that makes you negotiate with them? But everybody knows what Sunday Igboho is saying. Sunday Igboho said, enough of killing. Enough of killing of his people. You cannot call him and negotiate. So you now tag him terrorist and you want to kill him. Okay, kí tí ẹ l'assurance gan yín pé
àwọn àmì Nàìjíríà ló wá because gbogbo àmì Nàìjíríà they are all Boko Harams. Nigeria army is a Boko Haram. Boko Haram is a Nigeria army. Nigeria army is a police. Nigeria police is a Boko Haram. Boko Haram is a Nigerian police. Gbogbo security agency wa pátápátá náà kó àwọn Boko Haram dà sí. Boko Haram tán kó wá tán náà repentant. Wọ́n kó wọn sínú army. Wọ́n kó wọn sọ́lọ́pàá. Wọ́n kó wọn sí DSS. Wọ́n kó wọn sí gbogbo ẹ̀. So kí tẹ l'assurance pé kì í ṣe Boko Haram ló pa sínú ilé Sunday Igboho gan. Led by àwọn Pantami and co. Àwọn Shehu Gumi, Sheikh Gumi and co. Kí l'assurance? Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ pera yín torí pé ẹ̀ ń pariwo 2023. Ṣé rí tán bá fi létè mi, èmi máa sọ fún gbogbo àwọn other agitators àti gbogbo wa máa ní okay ẹ jẹ́ kán lọ ṣe 2023 wọn gan. But ká tó wá sọ bẹ́ẹ̀ àwa gbé ayé lálá àágbé ògúnláka ayé àágbé Ṣàngó Olúkòso àágbé Ṣọ̀pọ̀nná àágbé gbogbo nǹkan wọ̀nyí àágbé wọn sílẹ̀ àábù nǹkan tó yẹ ká tọ́ sí wọn àtọ́ sí wọn. Tí wọ́n bá wọlé láàárín ọdún kan tí Nàìjíríà bá worst ju bó ṣe rí tẹ́lẹ̀ gbogbo wọn tó ń pariwo 2023 yẹn tá dẹ̀ ní ta fún wọn láàyè yẹn kí Ṣàngó kó pa gbogbo wọn kóògùn kó pa gbogbo wọn kí Ṣọ̀pọ̀nná kó pa gbogbo wọn kó má ṣẹ́kù kí gbogbo wọn kó kú kó bá rìn. Kíní kan dẹ̀ dá mi lójú wípé bẹ́ẹ̀ gbé áńgẹ́lì sọ̀kalẹ̀ kó wá ṣe president Nàìjíríà kò lè ṣe dáa kò sí nǹkan tó fẹ́ ṣe ni mo sọ fún yín. Torí pé ìpìlẹ̀ orí irọ́ ni tó bá ti ń débẹ̀ tó jókòó sórí ìjókòó yẹn lórí irọ́ ló fi máa ṣe ìjọba fún yín a worst ju ti Buhari lọ because ó ti túká ó dàbí nǹkan tó fẹ́ túká tẹ́lẹ̀ ni tẹ́nìkan ṣáà ń gbé dání tó ṣáà mú dání pé kó má fọ́ kó má túká tó dẹ̀ jẹ́ pé bó ṣe ń dìímú ló ń fẹ̀ sí ló fẹ́ túká tíyẹn náà bá gbé sílẹ̀ tẹ́lómìn tún gbé dandan ni á tún túká lọ́wọ́ ẹ̀ náà ni yóò túká ni kò sí májíìkì tẹ́lẹ̀ ṣe tí ò fi ní túká á túká ni. Láti parí ọ̀rọ̀ mi mo fẹ́ sọ fún yín lénìí àwọn tó wá sílé Ìgbòho ìjọba mọ̀ sí o ìjọba ló rán wọn wá kódà àwọn governors wa wọ́n mọ̀ sí but the worst part of it ni wípé kì í ṣe àwọn original mìíràn wá àwọn Boko Haram tán kó aṣọ sí lọ́rùn àwọn náà wà bẹ́ẹ̀ àwọn náà kó aṣọ sí lọ́rùn tán wá síbẹ̀ tó fẹ́ wá gbé Sunday Ìgbòho. Ṣùgbọ́n ta ló lè pa ẹni tọ́lọ́run ò pa? Ta ló lè dá dúró ẹni tọ́lọ́run ò dá dúró? Ta ló lè tilẹ̀kùn mọ́ ẹni tọ́lọ́run ṣílẹ̀kùn fún? Ta ló lè ṣílẹ̀kùn fún ẹni tọ́lọ́run tilẹ̀kùn mọ́? Kò sí. There is no how powerful you are. Ọlọ́run á fi hàn ẹ́ pé òun lé Ọlọ́run. Adolf Hitler ó ní kò sọ Ọlọ́run ó ní tọ́lọ́run bá wà tó bá wà ọlá jẹ́ pé òun ní gbákejì Ọlọ́run. Where is Adolf Hitler today? Òun dà ti kú ti lọ. Samuel Doe ńkọ́? Òun dà. Ben Bokassa òun dà. Ben Bokassa tó bá ti tó ó mú gbogbo àwọn ọmọ kéékèèké ó ní kán máa pa wọ́n torí pé wọn ò raṣọ skul lọ́wọ́ ìyàwó ẹ̀ ó ní kán máa pa wọ́n lọ. Kill them. Any children tẹ bá rí tí ò ń ṣọwọ́ ìyàwó òun ló ti wá ra aṣọ skul ẹ máa pa wọ́n. Where is him today? No matter how powerful you are, Mr. Powerful ní ọmọ Yorùbá Mr. Powerful kò sí bó ṣe ní agbára tó ò lè ní tó Ọlọ́run. Tí Ọlọ́run bá fẹ́ fi àjùlọ hàn ẹ́ kì í ṣàwọn irúnmọlẹ̀ ló ti ẹ̀fẹ́ bá ẹ jà. Tọ́lọ́run bá fẹ́ fàjùlọ hàn ìwọ àti gbogbo àwọn ènìyàn ẹ tẹ̀jọ́ ń pariwo ẹ ní di 2023 yẹn ẹ ní débẹ̀ apá ẹ wàá kú kó tó di 2023. Mo ń sọ mò ń tún sọ ẹni ṣe náà gbógun tì yín ẹ ṣe support Yorùbá
kẹ́ jẹ́ kí Yorùbá jáde lára Nàìjíríà kẹ́ wá ṣe president Yorùbá nation. Èyí tí mò ń tẹ́ èyí tó mú mi sọ ọ̀rọ̀ yìí ni wípé most of àwọn èèyàn wa ń sọ wípé ìgbà tí Awólọ́wọ̀ fẹ́ ṣe é wọn jẹ́ kó ṣe é ìgbà láròjinlẹ̀ ní ẹ ti gọ̀ jù. Tẹ́ ẹ bá gọ̀ ẹ mọ̀ pé bí gbogbo Yorùbá tiẹ̀ wá dìbò kí gbogbo Yorùbá di ìbò fún Awólọ́wọ̀ ní ayé ìjọ yẹn kò sí tó fẹ́ máa Awólọ́wọ̀ wọlé. One, tí gbogbo Yorùbá bá dìbò fún Abíọ́lá bọ́n ṣe dìgbà yẹn mọ̀ gbogbo Yorùbá ló dìbò ẹ̀ everybody assuming pé Abíọ́lá ò wọlé rárá ìbò tó mú Abíọ́lá wọlé òjùbò tó ń dì fún north because wọ́n ní plan láti dìbò yẹn right wọ́n dẹ̀ dí ṣùgbọ́n wọ́n cancel ẹ̀ torí pé kí ni àwọn kan ní plan wọ́n mọ̀ pé Abíọ́lá wọlé kò ṣe é announce wípé Abíọ́lá ò wọlé because that election ó wà transparent everybody nígbà tán dẹ̀ náà cancel ìbò. Mo sọ fún yín tí gbogbo Yorùbá bá tún wá dìbò gbogbo Yorùbá ló dìbò fún Olúfàlàyé ní 1999 ṣé Olúfàlàyé wọlé? Tí gbogbo Yorùbá yẹn bá tún wá papọ̀ lénìí tán tún dìbò fún tí gbogbo wọn bá papọ̀ tán dìbò fún Tinubu yín tàbí Fáyẹmí tàbí Fáṣọlá tàbí Arẹ́gbẹ́ ní one of them tí gbogbo Yorùbá dìbò fún ìbò yín ò lè gbé wọlé. Ìyẹn là ń sọ fún yín tí ò yé yín ìláròjinlẹ̀ ni kí ni numbers of voters tó jáde nílẹ̀ Yorùbá tẹ́ bá pa gbogbo ẹ̀ pọ̀ kò tó ti Kano, Kaduna and Katsina kò tó mẹ́ta yẹn nìkan. Ṣé rò pé àwọn Fúlàní àwọn Haúsá ṣe rò pé wọ́n gọ̀ ni ẹ̀yin lẹ́ pè wọ́n ní dìdìrín dìdìrín ọgbọ́n ọ̀ ti pọ́n jù yín lọ ti mú yín so wọ́n ti mú yín so. Ìbò gbogbo ilẹ̀ Yorùbá kẹ́ bá papọ̀ kò tó ìbò Kano, Kaduna and Katsina kò tó. Imagine that. Ẹ wá ní kinní kan bí gbogbo Yorùbá dì kò sí ní tẹ́ fẹ́ ṣe. But mo fẹ́ kẹ́ understand kinní kan yìí pé tẹ́ bá tiẹ̀ tún wá dì táwọn Haúsá náà tún dì tán dẹ̀ declare pé ó win tó wá gun orí ìjókòó yẹn tó jókòó síbẹ̀ the more tó bá ẹnìkan woman yẹn stupid ẹ̀yin tẹ́ bá mọ̀ ọ́ lòun ọmọ Ọbàtálá látúnṣe àbí ọmọ Ọbàtálá Olúṣe kinní kan ó stupid gidi torí kò láròjinlẹ̀ mo sọ fún mo ní madam you ní àròjinlẹ̀ mà omi ìṣó ọ̀pọ̀pọ̀ lọ yín ṣiṣẹ́ ó dàbí pé ìdí yín lẹ fi ń ronú ìdí you think through your anus ní tí mo sọ fún madam yẹn nìyẹn mo sọ́rí ẹ̀yin abiyamọ mi insult ṣùgbọ́n tẹ́ bá wo fídíò obìnrin tí mo sọ yẹn mọ̀ pé ó deserve ẹ̀. Obìnrin yẹn sọ ó ní tí Tinubu bá wọlé ló máa lo veto power ó ní Tinubu ó ní tó bá win election ó lá lo veto power ó ló ṣàní bí Buhari ṣe ń lo veto power. Mo ní ẹ̀rí bí ọpọlọ yín ṣe kéré madam mo sọ fún ó blọọkù mi mo tún lo another account wọlé mo sọ̀rọ̀ mi mo make sure pé ó rí ká mo tiẹ̀ wá distract ẹ̀ pápátá kò tiẹ̀ wá mọ tó fẹ́ ṣe torí ọ̀rọ̀ tí mò ń sọ fún ó ń gún lára ó ń tọ̀ṣì ẹ̀ ó ní díọ̀tì ọkùnrin yìí ó ló tiẹ̀ ti convince mi báyìí kò tiẹ̀ jẹ́ kí n mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́. So Buhari lo veto power so you expect Tinubu to be there and use veto power lábẹ́ ta ló ti fẹ́ lo veto power. Ẹ ponú madam mo sọ ẹ̀yin tẹ́ bá believe irú ẹ̀ á lo veto power tó bá débẹ̀ á fi gbà wá ẹ̀ ń tanra yín jẹ wọ́n á pa Tinubu neat. Ìyẹn tó bá gun orí síìtì yẹn ni o tó lóun fẹ́ lo veto power lóòótọ́ wọ́n á yanjú ẹ̀ tó wọn bá yanjú ẹ̀ wọ́n á lè wọ́n tiẹ̀ pa àmì wọn ló máa rán. Ọmọ Yorùbá mélòó ló mọ kọ̀rọ̀ kan dú gbogbo àmì ìrẹ̀lẹ̀ ń pa. Army Military University ọ̀dọ̀ wọn ló wà Nigeria Defence Academy ọ̀dọ̀ wọn ló wà Nigeria kìnnìkan Academy ọ̀dọ̀ wọn ló wà Police Academy ọ̀dọ̀ wọn ní gbogbo ẹ̀ wà wọ́n á kóra wọn jọ ẹ̀ kò lè yé yín ni kẹ́ tó ṣẹ́jú wọ́n ti parí ẹ̀ wọ́n á tí Tinubu ò bá lọ lẹ́rọ̀ wọ́n á pa wọ́n á dẹ̀ tẹ́kù bá
wọ́n lè take over, wọ́n ní wọ́n corrupt. Tí wọ́n ò bá ṣe yẹn ní Senate ńkọ́, they have the power to impeach, and they will impeach him. Nothing will happen. They have the majority. Kí lẹ̀ ń sọ? It is true. Tinubu is a good. Ó mọ bó ṣe ń báyàn sọ̀rọ̀, bó ṣe lè múyàn mọ́ra. But kò sí bó ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀ tó. Àwọn Fúlàní gbọ́n jù yín lọ. Tẹ́ bá rò pé wọn ò gbọ́n, wọ́n gbọ́n jù yín lọ. Wọ́n gbọ́n jù yín lọ. They are more wiser than you, Yorùbás. Tẹ́ bá believe wípé tí Tinubu bá débẹ̀ ó máa ṣe lé ó máa ṣe tọ́, kò sí nǹkan kan tí Tinubu fẹ́ ṣe fún yín ni mo ń sọ yìí. Kò sí anything tó fẹ́ ṣe ni mo ń sọ fún yín o. Senate àwọn ló pọ̀ jù, House of Reps àwọn ló pọ̀ jù. Kódà tán bá kó ti Yorùbá àti ti Hausa, ti Igbo àti ti Yorùbá tán bá papọ̀, àwọn ti Hausa sì pọ̀ jù wọ́n lọ àti Fúlàní. Ní rẹ́ẹ̀pù tí Yorùbá àti Igbo bá papọ̀, àwọn Fúlàní sì pọ̀ jù wọ́n lọ. Ní Governors Forum tí Yorùbá àti Igbo bá papọ̀, àwọn Fúlàní sì pọ̀ jù wọ́n lọ. Kí lẹ̀ ń sọ gan-an? Kí là ń yọra wa lẹ́nu fún gan-an? Tẹ́yìn ń believe ẹnìkan fẹ́ lo veto power. Gbogbo Tinubu ń lo veto power because of what? Because he's a Fulani man. Fulani controls the National Assembly. Fulani controls the judiciary. Fulani ọmọ Yorùbá mélòó ló wà ní ló jẹ́ Supreme Court Judge àbí Justice lẹ́ni ọmọ Yorùbá mélòó? Tanko Alumakura tó ń gbé síbẹ̀ gẹ́gẹ́ bí chairman àbí kìíní kan fún Supreme Court. Kí ló kà? Ẹ̀yin tẹ́ dìídì forí ká, tẹ́ fọrùn ká, tẹ́ jẹ oúnjẹ àárọ̀, tẹ́ jẹ tọ̀sán, tó jẹ́ alẹ́lẹ́sẹ̀ ríran jẹun lórí pé ẹ fẹ́ kàwé, ẹ fẹ́ dé level ńlá. Ẹ̀yin yẹn dà, wọ́n ti gba yín sẹ́gbẹ̀ẹ́. Wọ́n ti kò sí ní tẹ́ fẹ́ ṣe tí Tinubu bá débẹ̀, kò lè ṣe é. Because bó fẹ́ bó kọ̀, á send ẹ̀ lọ house. Tó bá send kìíní lọ house tí wọ́n approve ẹ̀ tó fagídí implement ẹ̀, tó send kejì lọ tí wọ́n approve ẹ̀ tó fagídí implement ẹ̀, tó bá máa send ẹ̀ lẹ́ẹ̀kẹta house àwọn tó jẹ́ Hausa wọ́n á dìde against ẹ̀. Ibẹ̀ lẹ́tí máa ń tábẹ̀ sí ní plan against ẹ̀. Anybody tó bá máa jẹ president tá go against Fúlàní, wọn ò tiẹ̀ ní jẹ́ kó débẹ̀ ni. Fúlàní ló ń pàṣẹ ẹni tó bá máa jẹ president Nàìjíríà. Adẹ̀ láàfẹ́ yẹn mọ́ ẹ̀dẹ̀ forí dólẹ̀ orí yín, ọpọlọ yín dẹ̀ dorí kodò. Ẹni tí Sultan ò bá sáyẹ̀nsì pé kó ṣe president Nàìjíríà, wọn ò bí dáa kò ní débẹ̀. Ìfàtọ́kọ̀ sọ́wọ́n fi ṣàánú Yorùbá pé ẹ ṣàtúnjẹ́ ká fún wọn, ká tún mú dìdìrín kan bá a ṣe mú Ọbásanjọ́ ńgbà yẹn, ká tún mú dìdìrín kan ká tún fi ṣe president ká lè máa control. Fact ni mo sọ, wọ́n á tún lọ mú dìdìrín kan wá tó jẹ́ pé tán bá ní kó dìde á dìde, tán bá ní jòkó á jòkó, tán bá ní go and kill your people á kill your people. Tẹ́ ẹ bá láròjinlẹ̀, mo sọ fún màdámù yẹn, mo ní how many veto power ni Jonathan lò? How many veto power ni Jonathan lò? And there on YouTube, God will bless you. Please share it, love it, and subscribe. I need only 90-something people to hit 3,000 subscribers. God will bless you. You can be one of them. Subscribe now. Mo ń sọ, mo ń tún sọ. Jonathan, tẹ́ ẹ bá mo fẹ́ sọ ọ̀rọ̀ kékeré kan fún yín lẹ́ni nínú àwọn àgbà Afẹ́nifẹ́re. Hello, mo wà nú program, má padà pè yín. Mo fẹ́ ní àti wà lójú ọ̀nà ni o. Mo wà nú program, má padà pè yín. Ẹ máa bọ̀, kò sí wàhálà. Okay. So ara àwọn èèyàn wa tó ń bọ̀ wá láti Èkìtì wá bá wa ṣe pàdé ń bí ni àwọn náà ń pè, ẹ má bínú. Nígbà Jonathan tó ń rule, ẹ̀yin èèyàn kàn ń rí pé Jonathan jẹ́ president ni. Jonathan ò dá àṣẹ ẹyọ kan pa. Ẹ mọ̀ lẹ́ni mo ń sọ fún yín categorically. Kì í ṣe ìdùnnú. Jonathan ò yọ máa lè débẹ̀ tí wọ́n á ṣe conference confab tí wọ́n á dẹ̀ reach conclusion lórí confab yẹn tó dẹ̀ gbéwé yẹn lé lọ́wọ́ tí ò dẹ̀ lè implement ẹ̀, kò yọ máa lè débẹ̀. Kì í ṣe pé kò wú. Àwọn tó ní àṣẹ Nàìjíríà ló sọ fún pé o gbọ́dọ̀ implement ẹ̀, kò dẹ̀ lè implement ẹ̀, kò sí ní tá a ṣe. Òye yín ẹ rí ju 1,000 tàbí
gbogbo ń tẹ́ ẹ rí ojú 100,000 200,000 tó ń fún yín tẹ́ ẹ̀ ń ná jẹ ó tán ń tẹ́ ẹ rí mọ́ nìyẹn. ẹ ẹ̀ fẹ́ ní ìmọ̀. Bíbélì gan sọ ó ní ọmọ mi wá ìmọ̀, lépa ọgbọ́n, wá òye. Ṣùgbọ́n àwa owó là wá, ẹ fẹ́ ní ìmọ̀, ẹ fẹ́ bọ́ lóko ẹrú. Jonathan nígbà confab ìkan nínú àwọn àgbà Afẹ́nifẹ́re tá a lọ bá nílé ó wá sọ̀rọ̀ ó ní kò yẹ kí n sọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kí n sọ, ṣùgbọ́n mò ń garanti yìí wípé nígbà tí Jonathan wà ń bẹ̀ tó ń ṣèjọba, Jonathan mò ń fi yé yín ni wípé Jonathan ò láṣẹ lórí Nàìjíríà, kò ráṣẹ pa, àwọn Fúlàní ló pàṣẹ. Trout tẹ bá wá sọ fún mi pé Tinubu náà ò dàbí Jonathan gọ̀ ọ́, Tinubu ò dẹ̀ gọ̀ ọ́ lágídí. Kò sí ọgbọ́n tí Tinubu gbọ́n, kò sí ọpọlọ tó ní tó tó ọpọlọ tí bàbá Awólọ́wọ̀ ní. Bàbá Awólọ́wọ̀ ní ọpọlọ, ó ní ọgbọ́n, ó mọ̀wé ju Tinubu lọ, ó good, ó sound in every aspect. Lórí gbogbo ẹ̀ kí ló ti bẹ̀ jáde? Bàbá dàbí dìdìrín ni lójú àwọn Fúlàní. A cockroach in the midst of 1,000 fowls. Ẹ rí bó ṣe rí yẹn. Bàbá dàbí dìdìrín lójú wọn ni. Wọ́n play ẹ̀ débi wípé ojú báyìí ni bàbá fi rí. Wọ́n ní Yorùbá ló dalẹ̀, Yorùbá ló dalẹ̀, Yorùbá ló dalẹ̀. Ẹ sì bí kò síbi tí ọ̀dàlẹ̀, kò síbi tí ò sí. Kò síbi tí ò sí. Kò síbi tí wọ́n ti ń dalẹ̀. Ẹ dárúkọ orílẹ̀-èdè tí wọ́n ti ń dalẹ̀ fún mi. Even in the Bible is there. So I want to round up right away. Ṣùgbọ́n o, ẹ̀yin ọmọ Yorùbá, either you are a senator, you are a governor, you are a minister, you are this former governor, present governor, whatever position you are acquiring now or before, tẹ mọ̀ sí tó ń ṣẹlẹ̀ yìí, tẹ mọ̀ ìpé ó yẹ ká lọ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ṣùgbọ́n tẹ kọ̀ tẹ ẹ jẹ́ ká lọ. Ó kù ẹ̀yin o, ó kù àwọn alálẹ̀ o. Mo dẹ̀ ń sọ́ọ̀sìn o, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Àmọ́ pé ẹ̀yin náà lẹ̀ ń ṣoògùn fáwọn tá à ń sọ yìí. Ṣùgbọ́n torí ọ̀la àwọn ọmọ ti yín, torí àwọn náà náà jẹ́ kí gbogbo náà sọ yìí tó ń kú, ẹ̀wọ̀n náà ń parun. Ẹ dìde. Eléyìí tó bá yẹ kẹ́ ẹ bu epo fún, ẹ lọ bu epo fún. Èyí tó yẹ kẹ́ ẹ fún lọ́tí, kẹ́ ẹ bu ọtí sẹ́nu, kẹ́ ẹ lọ bù sí. Èyí tó fẹ́ gbomi lọ́wọ́ yín ẹ fún lómi. Èyí tó béèrè ìgbín ẹ fún nígbín. Èyí tó bá béèrè adìẹ gbé àdílé lọ́wọ́, kẹ́ ẹ rán wọn níṣẹ́. Ẹ̀yin tẹ́ máa àdúrà ń gbà ẹ dìde, kẹ́ ẹ di àmùrè, kẹ́ ẹ wọnú ìjàkadì àdúrà gidi. Ẹ̀yin mùsùlùmí tòótọ́, ẹ gbé Kùránì yín, kẹ́ ẹ fi àdúrà tì nínú Ramadan yìí. Mo ń sọ o, ó dàbí eré o. Mélòó nílẹ̀ fi mọ́ 2023 yẹn dé. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá láàní dúró, báàní dá dúró, kò ní ṣojú yín ni o. 2023 yẹn ò ní ṣojú yín ni o, kò ní ṣojú yín. Fat lẹ́gbọ́n yẹn. Now who's that person? Mi ò tẹ́ ń wo, mi ò ń sábà ń wo comment because wọ́n á distract mi. Problem tí bọ̀ woman náà yẹn ò tí ọgbọ́n tó ń understand nìyẹn. Ó go through, tí bá ti go through àwọn comment, I won't even talk. So kò dẹ̀ yé, so èmi kàn bá ṣe omi lọ, mo dẹ̀ ń bùjó, mo ń bùjó. Tó bá ti ka message bí yẹn, gbogbo tó fẹ́ ṣàtúnpò mọ́ nínú. Ó fẹ́ fi ra ìwọ ọmọ lúkà. Ọ̀dẹ̀. Ó lá lo veto power veto. Àyàn ẹyọ kan láàárín ẹgbẹ̀rún ẹdìyẹ, ẹjọ̀bọ ló fẹ́ sá sí. Tó fẹ́ lo veto sí. Ọmọ Yorùbá,
paríparí ọ̀rọ̀ mi, kò sí ní tẹ́ fẹ́ fi Ìgbòho ṣe o. Iná tá a bá dáde ẹkùn ẹyẹ mi là, tá a bá dáde egún ẹyẹ mi là fi ń sùn. Àyún lọ àyún bọ̀ lọ́wọ́ dẹ̀ yẹnu, kò sí ní tẹ́ fẹ́ fi wá ṣe. Àdàbí ó jàjò ogun lọ, àdàbí ó jàjò ogun lọ, àdàbí ó jàjò ogun lọ, àdàbí tó bá jẹ́ wípé lórí irọ́ ni gbogbo ń tà ń ṣe yìí, tó bá ti jẹ́ pé lórí òtítọ́ àti òdodo ni, wípé lótítọ́ àti òdodo ìyà ń jẹ ìran Yorùbá dẹ̀ gbọ́dọ̀ bọ́, kò sí ní tẹ́ máa fi wá ṣe. Olódùmarè, Olódùmarè tó ṣẹ̀dá mi, tó ṣẹ̀dá yín, tó dá gbogbo yín yẹn, ó máa dìde, ó máa jà fún wa. Tó bá kù títí ní kọ́mọ Ọlọ́run jì sí kòtò, mànàmáná ojú ọ̀run á ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Tó bá kù fínrínfín báyìí ká ṣubú sí yín lọ́wọ́, Ọlọ́run á gbé ìyanu dìde, á gbé àwọn áńgẹ́lì dìde, wọ́n á ja ìjà wa. He will fight our battle. Àdàbí tó bá jẹ́ wípé lórí irọ́ ni tá à ń ṣe, mò ń sọ mò ń tún sọ ni. Tó bá jẹ́ pé lórí òtítọ́ ni, wípé a rí àròjinlẹ̀ wípé tí Yorùbá bá dúró, ara máa tu onílé, ó máa tu oko. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ lè mú jẹ, ẹ lè bọ́, ẹ lè escape ẹ̀. Inú Ọlọ́run ń bọ̀. Ẹni tó bá fẹ́ nínú yín, do you know the funniest part of it? Ẹ má bínú. Majority àwọn olóṣèlú yín tó dipò mú rí, tí wọn wá dipò kankan mú sí, majority wọn náà ń pariwo pé àwọn fẹ́ kí Yorùbá dá dúró, ṣùgbọ́n àwọn ò lè sọ̀rọ̀ jáde, àwọn ò lè sọ̀rọ̀ jáde. Mo sọ fún ẹ tí ní nǹkan ṣe ni. Tẹ́ bá nìkan ṣe, you will speak out. Mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, tí n bá wà ní Senate tàbí rep, tí n bá ní àròjinlẹ̀ tí mo rò yìí, tí mo dẹ̀ lérò pé ó yẹ kó rí bẹ́ẹ̀, I will make myself Nnamdi Kanu of Yoruba land. Believe me. Owó yẹn ni màá fi ilẹ̀, tí màá fèsì iṣẹ́ mi. Tí n bá dẹ̀ rí pé mo ti hold a position tó lè mú kí ẹ máa lépa ẹ̀mí mi tẹ́ fẹ́ pa mí, wọlé ní mọ́ bí tí mo wà ní. I will turn myself to Nnamdi Kanu. Kò sí owó tí Nnamdi Kanu fẹ́ ná lè ní àná free. Kò sí country tó fẹ́ wọ̀ àwọ̀ bẹ̀ free. Kò sí nǹkan tó bá fẹ́ ṣe ó máa ṣe ni. So kí máa sọ pé owó tẹ́ fẹ́ fún mi ní National Assembly, òun yẹn ló fẹ́ jọ mí lójú, ìyẹn ló fẹ́ bù mọ́ mi tí màá fi sọ pé mi ò lọ, Yorùbá ò ní lọ anywhere. You have short foresight, ní good foresight ni. Tẹ́ bá ní good foresight, mọ̀ wípé kò sí, mọ̀ wípé kò sí ntí ẹ lè fún mi níbẹ̀ tó máa jọ mí lójú, kò ní jọ mí lójú, because the only thing tó lè jọ mí lójú níbẹ̀ ni pé màá wọ inú National Assembly yẹn, màá rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí yẹn ni màá wá múlò tí màá fi wá transform ara mi to Nnamdi Kanu of Yoruba land. Màá wá di àrọ̀nìmọ̀já ilẹ̀ Yorùbá, máa wá mi ní mọ ibi tí mo wà, màá di Osama bin Laden mọ́ yín lọ́wọ́, màá pé mẹ́wàá mọ́ yín lọ́wọ́, ní mọ eléyìí tó jẹ́ mi gangan nínú ẹ̀. Màá di ẹbọra mọ́ yín lọ́wọ́, máa rí mi ẹ̀rù á máa bà yẹn, máa yàgbẹ́ síra, máa tọ̀ síra, ní lè sọ bí pàtó tí mo wà. Fáàtì ni mo sọ fún yín yẹn, because màá rówó, màá rí gbogbo ẹ̀, màá ti rí kó lọ́dọ̀ yín, màá ṣe little tí mo bá rí kó bójọ́dún méjì ni mo fi gbà, is enough. And I will establish myself and make sure pé mo gba orílẹ̀-èdè mi jáde kúrò lọ́wọ́ Fúlàní. Ṣùgbọ́n àwọn èèyàn wa tó wà ń bẹ̀, on ní good foresight, wọn ò ní. Gbogbo èrò wọn ò ju calculation wọn fọ́dún mẹ́rin yẹn, pé táyé ọdún mẹ́rin mi ìbá tún wá yọ kán tún wá ṣe é, kán rí ṣàjọ, kán bọ́n ṣe fẹ́ ra lé sí Dubai, tán fẹ́ rà sí Miami, tán fẹ́ rà sí UK. Tí wọ́n foresight tí wọ́n tó base lé lórí nìyẹn. Àwọn elérò kúkúrú tí wọn ò ní èrò, tí wọn ò ní àròjinlẹ̀, àwọn elérò kúkúrú. Ẹ̀yin lẹ́mọ̀, it's left for you. Michael Fabanwo, don't make yourself Nnamdi Kanu of Yoruba land. The guy has just been talking for 20 years for nothing. Yes. I am telling you the reality. Say yeah, Mark. God bless you.
bẹ́ẹ̀ fẹ́ o bẹ́ẹ̀ kọ̀ Yorùbá ń lọ ṣá o àní ju báyìí lọ Oòduà gbè wá o ẹ ṣé mo dúpẹ́ Ọmọlúkà lórúkọ mi ẹ jọ̀ọ́ ẹ bá wa pín o share it share this program ẹ̀yin tẹ́ ẹ ń wò wá ní Facebook yìí tẹ́ ẹ tí ì lọ subscribe sí YouTube channel mi ẹ lọ bá mi ẹ kàn ṣe àánú fèmí ẹ lọ bá mi subscribe síbẹ̀ ó kù 92 kí n wọ 3,000 subscribers ẹ bá mi ṣe náà èèyàn ló ní 20 million subscribers èèyàn ló ní 40 million subscribers ibi kan náà làwa náà dẹ̀ ti máa bẹ̀rẹ̀ a máa tún náà ni táìwọ̀ 10 táìwọ̀ 20 táìwọ̀ 100,000 táìwọ̀ 300,000 táìwọ̀ 500,000 táìwọ̀ 1 million subscribers ibi kan náà láti ń bẹ̀rẹ̀ tá a bá gbòmìnira wa tán àwa change channels wa bẹ́ẹ̀ sì ni fi ṣe correct packaging ó lè jẹ́ Yorùbá pọ́nbélé láti máa fi kọ́ àwọn tó bá ti kọ́ Yorùbá proper ẹ̀kọ́ Yorùbá ó lè jẹ́ òun la máa ṣe ń bẹ̀. So you have to subscribe now before it's too late. Tó bá tẹ́ stage gan ìníráyè subscribe mọ́ a ti kún ẹ̀wọ̀n ló kà ó a ti kún ẹ̀ nílé subscribe kò ní sáyè mọ́. God bless you all mo dúpẹ́ lọ́wọ́ yín ṣùgbọ́n o Chief Sunday Igboho Ọláyọmí Kóìkí àti gbogbo àwọn èèyàn ẹ̀ àlàáfíà náà wà o kọ̀ọ̀kan ò ṣe wọ́n o wọ́n kàn sọ̀rọ̀ ìdílé ni wọ́n dẹ̀ yìnbọn ṣùgbọ́n kò sí ní tó ṣe wọ́n àlàáfíà la wà Ọmọlúkà ló dẹ̀ ń bá yín sọ̀rọ̀ yìí àlàáfíà mo kúkú wà kò sí nǹkankan wọ́n lépa wa o kì í ṣe pé wọn ò ṣọ́ wa o àkànfẹ́ máa sọ gbogbo ẹ̀ jáde ni láìpẹ́ àṣírí àwọn tó ń ṣọ́ wa tó ń trace wa tán dẹ̀ hint wa pé ṣé àfúnra pé èèyàn ń trace àwa náà ń ṣọ́ ìmílẹ̀lì tá a ti sọ pé ká turn back àwa bá ó lọ àrímọ́ àmọ́ ibi tó yà sí so kò jọ ìyẹn ò tẹ́ wàá jọ ẹ̀mí kí a bọ̀ kó máa bọ̀ ṣé èèyàn ń bọ́ lọ́hùn jà ni èèyàn kì í bọ́ lọ́hùn jà ẹni bá bọ́ lọ́hùn jà á rí ìjà Ọlọ́run ìjà tèmi ò dẹ̀ ń ṣe èmi kọ́ mo ní ìjà Ọlọ́run ló ní olórin yẹn ní ìjà yìí tèmi kọ́ o ẹ̀mí mímọ́ gbéra nílẹ̀ máa jagun lọ ẹ̀mí mímọ́ ló ní ìjà Ọlọ́run ló ní òun ló fẹ́ lọ jà so ẹni tó bá wù tó ń lépa wa ó lépa fún àmì ara ẹ̀ ni at his own risk ni so I appreciate you all ẹ̀yin tẹ́ wà ní YouTube mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin ti Facebook I appreciate you subscribe and share this message may God bless you all and God bless you. A tún padà bọ̀ ọ̀rọ̀ lẹ́ o ká wá fún yín ní feedback bó tún ṣe ń lọ sí o ẹ dẹ̀ mọ̀ pé ó ní kan tá à ń tú lọ́wọ́lọ́wọ́ láti ní tá à ń tú ìyẹn gan-an báyìí ló fún wọn ní sleepless night àṣírí yẹn ó fún wọn ní sleepless night gidi gan tó ń dẹ̀ ń threat wa ìrànà pa kò sí ní tán fẹ́ ṣe ẹ wo mo ń padà bọ̀.